won wo program Chief Sunday Bo kan lowo ni nisisin mo wa gbo pe won ni enikan je oba oni ofife oja oja yawere sori pe eni ton ri pe lori buru pe yan ni en sori pe baba nla ku were gidi eni ton sori pe baba nla ku were gidi eyan bu eyan were gidi ni en sori lasko ta wa yi asko asko si ko si agbalagba kan mo agbalagba to ba ti ya were a ma so oro si o n sa agbalagba o le ju mi lojo ori ko ni da fun e obe oni fe ko ni o ni sorire mo ti mo pa Abuja to lo yen to ru aso to ko aso ni kiji pa ibo lo ti to wowo ku wo Queen Elizabeth o je wo si aso to wo sorun yen eni to ru lu gbogbo aye ko je wo iwo ku wo aso odo ti to wo to to ma mu panti to ma ma mu kakiri titi mi mo to n wa kakiri idiot boy idiot idiot olori buruku iwo ni pe o wa so fun Sunday Igbo pe ko lo jawo ninu gbogbo o ko ni ye won lawon to lo joni won la ile Yoruba to da yen o ni pe lori pe bi yen o ni pe ku o ni on fife o abi ki ran poruko e na eni itan ko ni sorire o ri pe lori buruku ni e awon Tinubu ti fun e lowo on ti set up wen on ti ni ko gba Abuja lo gbogbo eyin agbagba ile Yoruba e ko ba o joba lori awon ebi eni to ba ti se titi wa ohun ti won se render yin to se render yin useless to te bi je te fi lenu ile Yoruba mo eyin oba lori buruku yen te fi lenu ile Yoruba mo ohun to fi render yin to won oloselu fi render yin useless ohun na ni olori ojaja o ni sorire wola agbagbo mo Yoruba ti won ti pa ni ipakupa gbogbo ola gbogbo mo Yoruba ti won ti pa ni ifon ifon su ma fi video ko won yin nisin mo ti mi ni fi video won tele tele but the time ti to lati fi won sori wo ton pe ni ojaja o eni itan emi ati o si na egbe to ba gbe ki to ba ki won fojo ori to egbe won fojo ori to ipo ni ko ye ko mu ododo oloko ku were to le ko le da dobo o ma le to wa gbe fun en ile laafin o ma le tani ko ma po ma le lo mo wo eni o ma to wa gbe fun en soko e sise ni mo mo girlfriend in America girlfriend ye to pa ran po un bi mo fun en America mo mo omo fake lo gbe fun en iwo la awon olori buruku je pe nse lo kan ko ni da fun gbo yen Rush State te fi ru were yen eni to ku e ti ku te bi joye awodi te muru iru were were on of ife mo ti mo pe were olori buruku ni bobo yen o ma e wo bi gbogbo aye se nge ja e nigba ti Tinubu to render useless in public but mo kan wo ba pe ah ko ye ki Tinubu na je gbe la si soro si Tinubu mo mo ko lori buruku aye atorun o ni were to pe leni ton yen olori buruku aye ati orun clearly oni oba eni itan of ife awon stupid oba awon stupid to awon were oba to man tell to tale Yoruba danu ki Sunday Igbo ko jawo ko lo joko je lori nkan to nse lowo lowo yen ko ma se mo awon oba nu awon ba nu awon ba ofo awon ba to ti obo lori buruku awon ba si ere ojaja bi ojaja eni ton igbakeji olori buruku ton pe ni igbakeji osa olori bu ni e ani se a need awon people ninu life wa awon ba yen a need won olori buruku to to won laye yi ko si awon ba te ri yen olori buruku to to won laye ko si kiro ni ofife ko ma so fun oloye Sunday Igbo
C'est que ah Nigeria ilu e c'est que Yoruba awon to pa Biola awon to pa Biola danu lo won falana Olufalai gbogbo won pata ni won labuja nigba ya Abacha ton lo gbowo nigba ton reyin Abiola oju gbogbo wa ti la apole ti won fun yin ti eje ko mo pe olori ni to pe ngba ya Abiola o ti wole gbogbo won ti lo dana sun yin afi oni o fi fe yen a ma dana sun ni a ma le ku olori afi yen awon olori buruko obo osi won ni pe ki won lo le ojaja ki won lo ko lo mu Sunday go seri pe olori buruku ron ba le Yoruba most of them won se le ina ma fi se asuaju won ba teyin were kan to ba so pe asuaju won ba ki so soja jara darada to ma ru panti to ma fu panti mora to ma wo kakiri abajo njo ki nana to so pe esi muslimi pe ile ife lo ti wa anobi momo omo se odudu ani onu ma gbe ota opa won ran to ma gbe dani ase pe lori buruku ni eloto won bu eni join won soro se mo ro pe yan re ni e sori won to pe e lojaja yen ma be fa gan ijo ba wa lui ma wo ebi ma wa London to ba fe se olori buruku lo wa si London ko le mo gbogbo ara London ti mu ra ile to ba bi e da eni ton ba oba eni ton oba oni fe to ba bi ya laku ya baba laku e da wa London lola iwo wo ni ma je si ma je ma tori ti elu ewon o se kon ni but ma naked die ma gun gbogbo nu e ma gun gugun to ba bi e da wa si lu e wa si London mo ti mura everybody le bo je tinubu lo wa bi ma bo si wo wo ni ma de fi du e ma no bi olori buruku won agboro wolu imo ko ba walu to ba ti sick ko du Nigeria Nigeria ti won baje to ba ye jeyen ko du be ko ma wa bi won wa ko ma gba treatment gbogbo e to ba ti ri Tinubu oni o fi fe eni oba te ba ti ri eni government te ba ti ri ni lui lulu ni a ma kuro wa jopo nisin a ma se meeting bo je France lo wa ti mo wa London ma gbe a ma gba France yen lo ma lo du ni hospital yen ma de mi so pe mo lu bo je Tinubu ma lu ti te ma fi bo lara e awon olori buruku e ba lu je ba Nigeria je jaku ko so hospital ko si gba ko si no ko si kaka ni ro obo ni fe wa o wa gbodo Buhari lo a ma ba Sunday gbo soro se Sunday gbo wa no egbe Sunday gbo wa to ba pe ki se pe won fe jo oye to ko si e ojo ki na no mi bayi Buhari Tinubu joko lori sia Tinubu joko lori si Tinubu da si e Tinubu o rudu si e gbogbo aye joko gbogbo oludide won so fi Tinubu ase pe lori buruku ni oba were oba asiere e ba mi si eto yi ko ton lara pe to ba bi baba e da to ba bi baba e to bi baba lori buruku ati ya asiere to bi oba oni fe ko ni da fu aba ijo to ba bi baba ati ye da ko un wa si lui mo promise ni naked mo promise ye emi ba si wa jola de be si mo promise ni naked ma naked ye ma de bu ni gbogbo ma gbu ni obe ni gbogbo ra abo no ma fi dohun e won 6 months ni ma se e won 6 months check bi le jira se ri o tele ko lorun ta lo tele lorun olori buruko are yes o ti lo gbo lodo Buhari o lo sodo Buhari ni bi 2 weeks ago a ro pe toro o lo tori pe ki irorun ko le de baralu o wa don to wa de pada Sunday gbo yen o ma osu ta wa la ma dano sun afien inu monti yi la fi ma jona o ma dano sun ni tebite pelu gbogbo osa owo ojo ti to na ko sinu kini to npe ni osa ori buruku fake osa to ko sibe kabiyesi eni ko de dide o nja fun nation the whole nation the one person
instead de careful ni full support nitori nton ma je ohun ton ma je ah e ma show video kon fun yin nisin ke o ba se ndubu eyan e ma show briefly briefly jo to ri toran ke wo ke ki eni ton olohun ogunle ye abo lori buku stupid stupid oruko ti awon family ati ba be lori buku ba be so to ba bi ya governor kon re abi to ba bi tunubu re to ba wa sibi bayi timba timba gbe mi ku lara e ki se baba mi lo bi mi ma do si wojo won won bayi ba de mi so pe mo pa ma so video fo ni sin Thank you.